ọmọ Ìbàdàn lórí ọmọ àjòrò sùn. ọmọ Ìsà Ìbàdàn nílẹ̀ ọdún yọ̀lẹ́ ọmọ àjòrò sùn. ọ̀kàrí. ọmọ lọ́dún ẹ̀sán gbé ọmọ sàpọ̀lẹ̀ Ìbàdàn mẹ́sì ọgọ́ nílẹ̀ olúyọ̀lẹ́ ọmọ àjọkẹ́ àjòrò wà sùn. ṣá. ọmọ lọ́dún ẹ̀sán gbé olókojò lọ́lẹ̀ ìyọmọ oníkéré. Gbìrì. àgbáyé kí ni sọ wọn. ọ̀rí sóòsù ọ̀nà fa. ẹran kílẹ̀ jẹ́lá nánà. ẹran sí kíni ni. yá kẹfì jókòó náà. kó sẹ́ńsẹ́ gbogbo ọmọ Olúyọ̀lé ẹgbẹ́ Badera rolo, ọjọ́ lọ tí ó dá o, Badera rolo.